Àmọ́ fi tó yín létí ní báyìí tá a ti wá gúnlẹ̀ sí ìlú Ṣàwó ẹ láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn. Ẹ káàsán màmá wa. Ọ̀sán ìtura fún gbogbo wa. Orúkọ yín mà? Èmi náà ń pè ní Erelu Túwàṣẹ. Èmi ní ẹ̀jẹ̀ ẹni tó ń pè ní Ṣàngó, Aláàfin Ọ̀yọ́. Tó ẹ ṣeun gan ni màmá wa. Kí ni nǹkan tá à ń ṣe ń bí lọ́jọ́ tòní? Ọdún àwọn ẹni oríṣàdá ni, àwọn ẹni aṣàlẹ̀ṣà, àwọn ẹni àpẹẹrẹ, àwọn tó ń júwe ibi tí ilé ayé yẹ kó wà. Wọ́n ń bẹ láyé, wọ́n ń bẹ láàyè, wọ́n dẹ̀ máa wà títí ayérayé. Àṣẹ. Tó ẹ ṣeun gan ni màmá wa. Pẹ̀lú bí ìlú ti rí ní àkókò yìí báyìí, tí gbogbo nǹkan tó rí lọ́tùn tó rí lósì bó ṣe lóhun ó rí, àmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ń jẹ́ oníṣẹ̀ṣe tó ń ṣiṣẹ́ ìbílẹ̀? Kí ni àmọ̀ràn yín fún wọn mà? Lákọ̀ọ́kọ́, olórìṣà ni wá, a kì í ṣe oníṣẹ̀ṣe. Awódọ̀tun, Owólabí, Awóreni, Araba Ifẹ̀, òun ni olú ìṣẹ̀ṣe. Òun kọ́ ló lórí gbogbo ibi tá à ń pè ní Ifẹ̀ níbi tó fẹ̀ dé. Ọọ̀ni ìrìṣà, òun ló wà lórí ìtẹ́ olórí. Kì í ṣe Ọọ̀ni ìṣẹ̀ṣe, Ọọ̀ni ìrìṣà, olórìṣà ni wá. Olórìṣà tá a wá jẹ́ yìí, nǹkan mẹ́ta làwọn tá à ń pè lẹ́ni oríṣà dájogún fún wa: ìmọ̀, òye àtọgbọ́n. Kí n tó bá ń ṣẹlẹ̀ sí wa, ká lọ wá ìmọ̀ kún ìmọ̀. Nígbà téèyàn bá wà tí ò mọ ibi tó ti ṣẹ̀, ibi tó ti ṣẹ̀ kò yé, bó ló ti fẹ́ rọ́gbọ́n ṣe lé ayé? Ó ṣeé ṣe. Gbogbo ẹni tó bá ti lóhùn bá Ifẹ̀ tán o, tó bá lóhùn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ẹkún là ń jẹ́ ẹkú àárọ̀, ẹkú ìjókòó, ẹkú gbá, ẹkú palẹ̀mọ́, ẹkú ni wá. Tó bá ti ń ṣẹkú, wá nǹkan mẹ́ta: mọ ara ẹ̀ gangan bó ló ti ṣẹ̀. Sórí ẹ̀sìn àti ohun àbáláyé ó yàtọ̀ síra wọn. Ẹni bí ni là ń jọ. Ìwọ tí wọ́n bí nílé Ṣàngó tó ní ìwọ Ràmọ́túláì, kò sí tó ṣe Ràmọ́túláì, ó dáa, ṣùgbọ́n bí kan náà ti bí ẹ̀ wá ló fẹ́ mọ ọbẹ̀ yẹn. Odò tó bá gbàgbé orísun, odò náà á gbẹ ní. Ẹ wò, èní ọjọ́ Jímọ̀, abẹ́nìkan lọ́jọ́ Jímọ̀, ẹ lè rí ibi tí mùsùlùmí máa jókòó, wọ́n á máa ṣàdúrà fáwọn òkú ọ̀run. Abẹ́ẹ̀kọ́, àwọn òkú ọ̀run ní ń jẹ ní oríṣàdá. Àwọn òkú ọ̀run tí ń bẹ láyé, tí ń bẹ láàyè, tí máa bẹ. Tó bá pọ̀ṣún, ó wà láyé, ó wà láàyè. Bó pe Ṣàngó, ó wà láyé, ó wà láàyè. Bó Bàtálá, ó wà láyé, ó wà láàyè. Bó pògún, ó wà láyé, ó wà láàyè. Oúnjẹ tó bá dẹ̀ ń ṣe Sàlúwọ̀nà bíi Karim, ẹnìkan tó máa dẹ́ ẹ lóhùn. Abẹ́ẹ̀kọ́, Ọlọ́run yìí, Ọlọ́run gbogbo ni, Ọlọ́run gbogbo níre ni. Òpá bídà sọ́dire náà ni. Ọlọ́run ló bíbí, òun ló bíre. Ibi a máa dire, ire a máa di ibi, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
ìwọ tó o bá ti lọ bá Ifẹ̀ tán o jẹ́ kó dé ẹ lójú pé olórìṣà ni ẹ́. Ìdí kí làwọn tó ń jẹ́ òrìṣà sẹ ẹni tí òrìṣà dá ibẹ̀ náà ti yọ òrìṣà, kò ń ṣe igi, kì í ṣe ọ̀pẹ. Àwa olórìṣà àwa máa ń fún àwọn òòṣà wa lóúnjẹ ní. Ìwọ tó o bá ní o fẹ́ ṣòkú bàbá rẹ tó o pẹran, ta ló fẹ́ fún lóúnjẹ? Ṣé àwọn tó jókòó ló máa mú ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ni? Rárá o, àwọn bàbá ńlá wa ìrandíran wa a máa ṣe ìrántí àwọn tán ti wá, torí pé ẹ̀mí kì í kú, ara ló ń kú. Ẹ̀mí kì í kú. Ẹ̀rẹ́ lomi wọn ní Ìyábọ̀dé, wọn ní Babájídé àbí bẹ́ẹ̀ kọ́. Babátúndé bí nǹkan gbélé wa lọ́wọ́ ṣe rí nìyẹn. Kò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́sìn, ṣùgbọ́n tó o bá pe bàbá rẹ yóò jẹ ọ, tó o bá pe ìyá rẹ yóò jẹ ọ. Bó o pọ̀ Ọlọ́run tó o pe bàbá rẹ ò ń ṣeré ni. Ó wà nínú gbogbo ìwé mímọ́ ipa tí bàbá rẹ gbọ́dọ̀ kó lé ayé rẹ, ipa tí ìyá rẹ gbọ́dọ̀ kó lé ayé, torí inú ẹ̀jẹ̀ ara ẹ̀ ló ti ṣẹ̀. Ẹ̀jẹ̀ kídẹ̀ lópin àbò lópin olópin. Gbogbo ire tí bàbá rẹ bá ti ṣe ó jèrè rẹ̀, gbogbo ire tí ìwọ náà bá ṣe àti ti bàbá rẹ àti ti orí bẹ́ẹ̀. Olórìṣà ni wá, ẹ má jẹ́ ká fara wa pamọ́ sí nǹkan kan tó ń jẹ́ oníṣẹ̀ṣe. Awódọ̀tun, Owólabí, Awóreni, Àràbáfá àtàwọn ọmọ ẹ̀yìn Ọ̀rúnmìlà, àwọn náà ní tó ń jẹ́ ṣẹ̀ṣe. Àwọn bàbá ńlá wa ṣàkátà pàrà là ń sìntàn. Olórìṣà ni wá, olórìṣà ni ká máa pera wa. Today is Òrìṣà Day. Ní gbogbo ibi tí òrìṣà dé, Trinidad and Tobago ní, Brazil ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, olórìṣà ni wọ́n bá ń tó ń jẹ́ ṣẹ̀ṣe. Ṣé orí wa lè ṣe wá pé sí wọ́n ní ṣẹ̀ṣe ni wá ní àbórí àwọn bàbá ńlá wa ò pé ní olórìṣà ni wá? Abẹ́ gbọ́, olórìṣà ni wá, ká dẹ̀ máa fi tìdùnnú pera wá lólórìṣà. Èyí tó bá kù àhesọ ni. Ẹ ṣeun gan ni mà, gẹ́gẹ́ bí ìrírí yín jákèjádò àgbáńláyé, mo fẹ́ kẹ́ gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn ní ìṣẹ́jú kan. Ìjọba orílẹ̀-èdè yìí kán lọ wá òtítọ́, kán lọ wá àwọn èèyàn tán mọ bó ṣe yẹ kán ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú wọn kàn lọ kàwé òyìnbó ni wọn kọ́gbọ́n orí. Ẹ lọ mú gbogbo ìwé ìwé gbé sọ́nù.